lápapọ̀ ìjà sọ pé aláwọ̀ akíbarò gbogbo olórí ire tí ń bẹ láyé ìjà sọ pé aláwọ̀ akíbarò ìran tí a wá wò ní ààyè yìí ìran ọ̀dùn nínú olúwa kójọ jàre kó mọ́ fi ìdùnnú wọn ẹnìkan kan wá èyí tí maulana sheikh ahmad al-muqtar al-huda baba alayinla èyí tí wọ́n ṣe yìí ẹ̀kọ́ ńlá ni fún gbogbo ayé wípé kò sóhun tí ò ṣe é ṣe kò dẹ̀ síbi tẹ́ ẹ̀ ti lè rí n tó dáa bẹ́ẹ̀ tí wọ́n á rojú àwọn àáfàá tó kù díẹ̀ káàtó kiri ẹ rojú ilé náà kiri fáráyé bẹ́ẹ̀ ló ń bá jòkó láàrin àwọn èèyàn n táwọn àáfàá ṣe tó kù díẹ̀ káàtó ni wọ́n mọ sọ a ti rí n tó dáa báyìí nípa àwọn àáfàá aráàfàá ti ń bọ́ àwọn mùsùlùmí aráàfàá tí wọ́n ń bọ́ àwọn kìrìsìtẹ́nì láàyè yìí àti kìrìsìtẹ́nì uncountable numbers láàyè yìí aráàfàá ti ń bọ́ arúgbó aráàfàá ti ń sọ olówó dolówó aráàfàá ti ń fún ẹni tí ò ní nǹkan tó tún fún ní nǹkan jẹ níbi tá a ti aráàfàá ti ń sọ olówó mi ìdolòṣì ibẹ̀ láti tún wá rí bàbá wa lùhúdà táwọn ń sọ pé kódà ó sáfẹ́rẹ́ lọ́wọ́ rẹ ni o àbó ni wọ́n náà fẹ́ wá gbà ní ilẹ̀kùn yìí sílẹ̀ fún ọ ẹ̀kọ́ tá a tún fẹ́ kọ́ lára bàbá yìí ni wípé kò sí nǹkan tí kò sí n tó da nínú ẹ̀ tó o bá tẹ́jú dáadáa tó o bá rí nǹkan tí ò da wàá rí n tó da bẹ́ẹ̀ ṣe máa ń sọ kí gbà àwọn àfa ò da àwọn àfa ò da ẹ wo bàbá yìí ẹ fi wọ́n kọ́ba thousands of àfa tẹ́ ẹ máa ń sọ wípé kò da yẹn torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn èèyàn àìdá kan la máa ń dìmú a wà gbàgbé dáadáa tó pọ̀ tẹ́ ẹ bá kúrò láàyè yìí tẹ́ ẹ bá tún gbọ́ tẹ́nìkan bá ń sọ wípé àwọn àfa yẹn kò sí kàràmọ̀ lára wọn àwọn àfa yẹn wò láàánú àwọn àfa yẹn kò sí wòlíì mọ́ ẹ sọ fún wa wípé wòlíì làwọn eléyìí kì í ṣe wòlíì tó fẹ́ wá lásìkò yìí ni wòlíì tí ó mọ sọ omi dì nǹkan kan lásìkò yìí wòlíì tí ó wá lásìkò yìí ni wòlíì tí ó gbóúnjẹ kúrò fáwọn èèyàn òun ni wòlíì tí ó la ọ̀nà fáwọn èèyàn òun ni wòlíì tí ó rí igbẹ́ ẹnìkan bẹ nú ẹkún yóò dẹ̀ mú yóò dẹ̀ sọ sínú ẹ̀rín gbogbo wòlíì pátá in tó bá básìkò rẹ̀ lọ ni wọ́n fi ń ṣe kàràmọ̀ kàràmọ̀ ṣe kàràmọ̀ dàlù mùkútàrí yìí wàláì bólóṣèlú bá wá síyà yín yóò lanúlẹ̀ yóò dẹ̀ rí wípé ara ọlọ́run lélẹ̀ nítorí wípé olóṣèlú tí ó sọ pé ẹdìgbò fún mi gan kò ní ṣe tó báyìí bàbá ò dẹ̀ ní ẹdìgbò fún mi bàbá ò ní ẹ wá sàlátù mi kódà bàbá ò ní ẹ gba nọ́mbà wọn kalẹ̀ gbogbo ẹni tó bá wá sí àyín jáde lọ àfẹ́ mọ̀ ọ́ rí kọ́lọ́ọ̀ṣẹ́ àti mọ̀ ọ́ rí ẹ dákun ẹ bá yorùbá nabi muhammad bàbá yìí ọlọ́mọ pa wọn fún wa o bàbá yìí ọlọ́mọ pa wọn fún wa o wọ́n ń pọ̀tréètì bó ṣe yẹ kí ìsìlámù rí káàkiri àgbáyé nù ó ń bẹ ní sùúrù lérè yìí ṣọ́ọ̀ṣì tí ò lóǹkà tí wọ́n ń fáwọn èèyàn lóúnjẹ lọ́sọ̀ọ̀sẹ̀ ò wá sí mọ́sálásí tí ń ṣe ohun tí bàbá wa lùdà ṣe yìí wọ́n wá ń ṣe ó wá ń kẹnu sí ó wá ń fẹ̀ sí ó wá ń tóbi sí bí ti ń fẹ̀ sí yẹn níkun ẹlòmíì ń fẹ̀ sí ikun bàbá yìí ò fẹ̀ sí ẹ̀kẹ́ wọn ò yọ sí orí wọn ò tóbi sí àmọ́ wọ́n ń sáré pé kóríire àwọn èèyàn ṣáà máa pọ̀ sí ní sùúrù lérè tá a bá bọ́ 1000 lọ́dún kan tó bá dé ọdún mi 2000 tó bá dé ọdún mi 3000 tó bá dé ọdún mi 4000 tó bá dẹ̀ tọ́jú owó yẹn pamọ́ kò ní hàn pọ́ tọ́jú ẹ̀ pamọ́ àmọ́ òun ò tọ́jú ẹ̀ pamọ́ wọn kò jáde bàbá ọlọ́run ò ní gba yín wọlé ẹ ti ṣe eléyìí ọdún tó ń bọ̀ yín náà lẹ́tùn ṣe ọ̀hún ló mọ iye olówó tóun náà ń tọrẹ níṣẹ́ pé tiyín ló ń wò nílẹ̀ yóò báyìí ẹ ta àmọ́ yàfá jí níbi ọ̀rọ̀ wa ń tọrẹ yìí torí pé kí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ oníkálukú pé bá ti jẹun tí bá ti yó bá ń bámú àmọ́ ìyìnlẹ̀ jẹ́ ká mọ̀ ìgbé tó bá tún yó bá ń bámú jẹ́ káwọn èèyàn náà yó látara rẹ láyé lánàá àfa àmọ́ sọ pé olóṣì ni mí ni ẹ̀yìnlẹ̀ ní ká mọ̀ sọ pé olóṣì ni wá mọ́ tó bá sọ pé olóṣì ni ẹ mọ̀ tòṣì ni tẹ́ ẹ̀ bá sọ pé olóṣì ni pé a ní ẹ̀dẹ̀ mọ̀ fún àwọn èèyàn ẹ̀dẹ̀ mọ̀ ní sí gbogbo ẹ̀yìn tẹ́ ẹ̀ náà wá sáyé yìí náà ẹ̀yìn náà sọ pé èmi náà ní lágbá ọlọ́run ẹ̀dẹ̀ mọ̀ ní sí bàbá wa rídé sí ọlọ́run járe pé subhanahu wa ta'ala wa salaamu alayka wa rahmatulahi rabbil alamin alhariri lílàyé mímọ́ kọ́dí bàdá sọ́fúwàtún. sọlọ́láhu aleyhi wa sálẹ̀. wà sọ́fúwàtún.